sọ bẹ́ẹ̀. Mímọ́ mímọ́ látọ̀gbọ́n ẹ̀mí mi. Thank you, Almighty God. Ojúbà rẹ̀ ọba mímọ́. Àwa máa rí ìdí Olúwa wọlé. Thank you, Jesus. Ọba ṣoṣo lẹ́yìn rẹ̀ ọ̀. Ìwọ tó wà nípẹ̀kun ìmọ́lẹ̀. Ìwọ ni ẹ̀kọ́ ọlá, ẹ̀kọ́ ọgbọ́n, ẹ̀kọ́ agbára. Ìwọ ni ìwọ nìkan ni ọba. Ojúbà rẹ̀ Olúwa. Ọba tó jókòó sórí ìtẹ́. Ọba tó wà lórí òbírí ayé máa ṣọlá rẹ̀ lọ. Wólẹ̀ fún ọ. Lẹ́yìn rẹ̀ Ní Olúwa. ọba àwọn ọba bí ó ti ń darapọ̀ mọ́ mi yẹn. Ayé àti ọ̀run kọ́. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí èmi àti rẹ̀ rí gbà. Ọlọ́run ló bá wa ṣe àánú rẹ̀ ni. It is not by our strength, it is not by our power, but by the Spirit of God. Yes, thank you, Jesus. Thank you, Jesus. Olúwa, ìpè náà ló jẹ́ Olúwa. Ìpè ni ó. Ta ló lè yọ kúrò nínú rẹ nígbà tá a tiẹ̀ kú? Ìpè ni ó. Yíyẹ ni ó. Ìwọ náà lọ wá fúnra rẹ, ìwọ ni Olúwa. Ọ̀dọ́ àgùntàn tó jókòó sórí ìtẹ́ ọ̀. Thank you, Jesus. Ìṣẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run, ìṣẹ́lòmíì. There is no any other one. There is no one except Jesus. There is no one except Jesus. There is no one except Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Olashade Grace, God bless you in Jesus' name. Andrew, God bless you in Jesus' name. God bless you. As you are joining me, begin to share this program. God bless you. God bless you. God bless you. Begin to invite your friends. Praise the Lord. Praise Master Jesus. This is another wonderful time to receive blessings from God. This is another wonderful opportunity to hear the word of God and to use the unction of the word of God to receive mightily from God. There is no one except God. Thank you, Jesus. Thank you, Jesus. The author. Yes, David Opeyemi Falode, my daddy. God bless you, sir. Thank you, daddy. Thank you, Jesus.
Thank you, my daddy. Thank you for joining me on this platform now. Thank you. As you are joining me, begin to worship the name of the Lord. Give him praise. Give him praise for the gift of life. Give him praise for his Shekinah glory upon your life. Give him praise. He is the only God. He is the only King. He is the only one. No one can share his glory. Yes. Worship God. Hallelujah. God bless you. God bless you as you are joining me. I welcome you to this powerful program. And I believe that God is about to do something great in your life in the name of Jesus. First and foremost, I say happy new month to you. This month is your month of testimony in the name of Jesus. God will look down to favor you in the name of Jesus. It is the month your life has been waiting for. Begin to appreciate the name of the Lord. Begin to appreciate the name of the Lord now. Begin to appreciate the name of the Lord as you are joining me. Appreciate God that give you grace to see this month. Appreciate God that give you grace to see this month. Appreciate God. Begin to appreciate God. My mother, Adenike Olumeto, God bless you. God bless you as you are joining me. As you are joining me, begin to invite your friends. Begin to invite your friend because God is ready. God is committed to do something great in your life today. Yes, it shall be well with you. Appreciate the name of the Lord. Begin to appreciate the name of the Lord for his mercy over your life. For his mercy over your life. Appreciate God. Appreciate God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. It is not by your power. It is not by your strength. It is by the Spirit of God. It is by the faithfulness of God that you are able to see today. It is by the faithfulness of God that you are able to see this month. So appreciate God. Appreciate God. He who has given you the grace. He who has given you the opportunity. Yes, of being a living soul. Some people pass away. Many people passed away last month. But here you are. Yes, it is the grace of God that is sustaining you. It is the power of God that keeps sustaining you. So appreciate the name of God for this power of God upon your life. Lamentation chapter 3 verse 22. Say, it is by his grace that we are not consumed. Yeah, it is by the grace of God that you are not consumed. Yes, it is by the grace of God that you are preserved. It is by the grace of God that you are still a living soul. Yes, a lot of people have been in the mortuary, a lot of people have been in the cemetery. But here you are looking at me, here you are, you can listen to this program. Yes, God has never give opportunity to devil to truncate your life. So appreciate the name of the Lord. Join me as you are joining me, begin to appreciate God. Take a song, Obama. Yes, take a song of your home and sing that song. Sing it mightily. Yes, to appreciate the name of the Lord, to appreciate the mighty things that God has been doing in your life. Forget things of the past. Forget whatever you have lost. Because as you are praising God, God is commissioned to restore. God is commissioned to bring back. God is commissioned to lift you higher. God is commissioned to open way for you. God is commissioned, yes, to make way for you where there is no way. Appreciate God. Appreciate God. Appreciate God. Appreciate God. Say, thank you, Jesus. Thank you, Jesus, for your grace upon my life. Appreciate Jesus for his grace upon your life. Appreciate Jesus for his Shekinah glory upon your life. Yeah, it is by his grace that you are not consumed. According to Lamentation chapter 3, say it is by his grace that we are not what? That we are not consumed. It is by his grace that we are not consumed. It is by his grace that you are preserved. Yes, for you to see this month, it is by the grace of God. It is not by your own making. So begin to appreciate him. Say, thank you, Jesus. Thank you for the gift of life. Say, thank you, Jesus. Despite the fact that you are not faithful, God is still faithful to you. Despite the fact that you are not righteous, God is still what? God is still righteous to you. God is looking beyond your unrighteousness to favor you. God is looking beyond your
you're saying to bless you. Yes. So begin to appreciate him. Say, thank you, Jesus. All the glory must be to the Lord, for he is worthy of our praise. No man on earth should give glory to himself. All the glory must be to the Lord. Sing that song. If you know it, sing it very well. All the glory must be to the Lord, for he is worthy of our praise. Yes, no man on earth should give glory to himself. All the glory must be to the Lord. Olúwa dára, Olúwa dára, Olúwa dára. Ó dára, Olúwa dára. Ó dára, Olúwa dára. Ó dára. Praise the Lord. People of God, I still want you to appreciate the name of the Lord. I still want you to praise the Lord. We are still in the mood of praising God. Yes, you can never praise God enough. Yes, begin to praise him, begin to worship him. Yes, see, in the book of Psalm, King David made it clear to us that if other people are murmuring, if other people are not taking cognizance of what God is doing, that he is ready, is committed to worship God, is committed to praise God. No matter what you are passing through now, forget what you are passing through. Forget what you are passing through. Don't look down on yourself, but look up to God. Begin to worship the name of the Lord. Begin to worship him. He is God and is ready to transform your life. He is God and is ready to bless you. He is God and is ready to listen to you. But give him praise. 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 When other people are murmuring, when other people are complaining, yes, I charge you. I charge you. I beg you to begin to worship God. Worship the name of the Lord. Forget whatever you have lost in the past. God can restore it. Yes, God can bring it back to you in full capacity and in 100-fold. Yes, begin to worship God. Begin to worship God. Say, thank you, Jesus. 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 Thank you. Yes, appreciate the name of the Lord. Say, Jesus, I worship you. Jesus, I bless you for what you can do in my life. Yes, for what you can do in my life. For what you can do in my life. For what your power can do in my life. Begin to appreciate the name of the Lord. Begin to appreciate the name of the Lord. Yes, appreciate him. Say, thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus, because you are able. Thank you, Jesus, because you are able. Thank you, Jesus, because you are God. Yes, yes, you are God. Yes, you are not just God. You are a great God. You are not just God. You are a mighty God. You are not just God. You are a wonderful God. You are not just God. You are our healer. You are not just God. You are our buckler. You are our sage. Thank you, Jesus. You are our defender. Thank you, Jesus. The mighty one in battle. I am that I am. Begin to mention the name of the Lord. Begin to call him names. Begin to call him names. I call him Arugbo Ojo. Yes, I call him Arugbo Ojo. I call him Ancient of Days. Adagbamatekpa. Bẹ́ẹ̀ni, Adagbamatekpa. Adagbamatekpa. Bẹ́ẹ̀ni, call him names. Yes, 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 yes. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. The mighty one in battle. Apẹni ajáde sógun má tán nílé. Yes, ajáde sógun má ṣe kìíní má tán nílé. Bẹ́ẹ̀ni, òṣáájú ogun lálọ́ ni. Òun náà ló dẹ̀ ti kẹ́yìn ogun lápọ̀. Yes, appreciate the name of the Lord. Calling names, calling names. The healer. Yes, yes, appreciate the mighty one in battle. Yes, the mighty one in battle. Yin ọba àwọn ọba. Ó ní ẹ̀yin ọba ògo. Ó ní Ọlọ́run yìí fún iṣẹ́ yánú tí ó ti fi hàn. Ó wà pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán, yes, lórúmúra.
Kí gbogbo ìjú bá tẹ́wọ́ ojú rẹ̀, ní gbogbo ìjọba rẹ̀ báyé tí yíyọ. Ìṣẹ́ rẹ̀ yóò máa yí. Give me praise, give me praise. Ìṣẹ́ rẹ̀ yóò máa yí. Fi ìbùkún ọkàn mi. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. It shall be well with you in Jesus' name. Amen. See, you cannot give Jesus, or you cannot give God what is due to him. And God will allow someone to keep your life in bondage. Yes, you can never appreciate God, and God will still be looking down on you without doing what is necessary. Hallelujah. Hallelujah. Everything in the hand of those that give thanks will multiply. When you give thanks to God, nobody can delay you. Nobody can cage you. Nobody can imprison you. And I declare into your life, as you have given God this praise today, your life is liberated in the name of Jesus. Amen. The glory of God will begin to manifest in your life mightily in the name of Jesus. Amen. Every problem in your life will disappear by the authority in the name of Jesus. Amen. Whatever that cannot withstand the body of Jesus Christ will not be able to withstand the glory of God in your life in the name of Jesus. Amen. God is bringing you out of every calamity in your life in the name of Jesus. Amen. God is bringing you out of every causes in the name of Jesus. Amen. Yes, the joy that has been taken away from you, God is bringing it back. Amen. In the name of Jesus. Amen. See, our in book in 568, CAC Gospel in book in 568. I have Yoruba faction here, but I want you to listen to me. According to the message that God has given to me for this month, God said I should tell people to look unto him. That I should tell his people to look unto him. There is disappointment everywhere you go now. Even the economy of the world has disappointed many people. The government of every nation has been disappointed. There is nowhere to turn to. There is no one to run to. Everyone is carrying his own our own problem. Praise the Lord. Hallelujah. But in a time like this, God is sending a message to you. God is sending a healing word to you. God is telling you that you should look unto him. He is capable to give you restoration. He is capable to bring back everything you have lost to the kingdom of darkness. He is capable to restore your health. He is capable to heal your family. He is capable to protect you in a time like this. That is why you need to look up to him. Psalm 121 said, I will look up to God. I will look up to the heavenly, not to any man. Not to any man, not to carnal man like you. When you look up to carnal man like you, they will disappoint you. There will be sudden death. There will be problem. But in a time like this, God is telling you that look unto me. I have all it takes to make you happy. Jesus is all you need to make make all your needs met. Jesus is all you need. Praise the Lord. Hallelujah. Your family might have disappointed you. People in the world might have disappointed you, but Jesus can never disappoint you. Praise the Lord. Hallelujah. Jesus
Can never what? Can never disappointed you. Can never disappoint you. In Psalm 34 line 5, say they look unto him and they were radiant and they were not put to shame. Jesus did not want you to be put to shame. He wants to rescue you from shame. He wants to rescue you from tribulations. He wants to rescue you from calamity. That is why he's calling you that in this month of June, don't look anywhere. Don't go to Babylon. Don't go to Egypt. There is no help there. Come to Jesus. He is capable to deliver you from everything you are passing through. He is capable to bring you out from every affliction in your life. He is capable to rescue you. Praise the Lord. Hallelujah. When someone is telling you that I'm going to block your way, you need to ask the person that how many ways do you have? Praise the Lord. Hallelujah. Our God is the owner of the way. Say, I am the way out of your problem. Jesus is the way. Oh, hallelujah, somebody. Jesus is the way. Jesus is the way. Doctor is not the way. Nurses are not the way. Our government are not the way. Jesus is the way. Jesus is the way to your peace. Jesus is the way to your restoration. Jesus is the way to your happy life. Jesus is the way to fulfill your destiny. Jesus is the way. Jesus is the way to your breakthrough. Is the way for you to have that testimony. Praise the living Jesus. Hallelujah. Our in-book, CAC Gospel in-book, in 568, in Yoruba fashion here. Ọ̀rẹ́ wo la ní bí Jésù tó ru ìbànújẹ́ wa? Ọ̀rẹ́ wo lo ní bí Jésù tó lè ru ìbànújẹ́ rẹ? Ó ní ọ̀rẹ́ wo la ní bí Jésù tí ó ru ìbànújẹ́ wa? Àǹfààní wo ló pọ̀ báyìí láti má gbàdúrà sí? Má gbọ́ o. Àlàáfíà púpọ̀ látọ̀nú, a sì ti jẹ̀rora pọ̀, torí a kò fi gbogbo nǹkan ṣàdúrà níwájú rẹ̀. Sórí, ṣẹgbọ́n tí ọ̀rọ̀ inú ìwé mímọ́ yẹn sọ báyẹn. Praise the Lord. Ọ̀rẹ́ wo la ní bí Jésù? Kò sí bí ènìyàn ṣe lè dára sí ọ sí tó lè dàbí Jésù nínú ayé rẹ. For someone to abandon his glory, for someone to be homeless because of you, for someone to endure the agony on the cross because of you, and he's now calling you that come unto me. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí. Irú ẹrù wo ló ń rù? Irú àjàgà wo ló wà lọ́rùn ẹ? Jesus can break the yoke. Jesus can set you free. Don't allow anybody to intimidate you. Yes, don't die in silence. Don't die in your problem. Jesus is the way out of that your problem. Look unto him this month for everything. Look unto him this month for everything that man has failed you on. And in this month, you will see the full manifestation of God in the name of Jesus. Amen. I said, in this month of June, you will enjoy unlimited power of God in the name of Jesus. Amen. The mighty hand of God will solve every problem in your life in this month of June in the name of Jesus. Amen. Say, ìdánwò á wà fún ọ bí? A ní wàhálà bí? A kò gbọdọ̀ sọ ìrètí nù. You must never give up. You must never give up. Don't give up.
Don't give up. The winners, they never quit. Those that will win, they never quit. And those that quit can never win. Má sọ ìrètí nù. Èyí kì í ṣe òpin. Èyí kì í ṣe òpin o. Ìṣubú tí o níyẹ kì máa í sópin rẹ. Ó sì lè dìde o. Má fàyè fún Sátánì kó gbogbo lórí rẹ. That is not your end. That folly is not your destination. You can still rise again. You can never die in that problem. You are coming out of it. I am assuring you in the name of Jesus. Amen. You can never die like that. No, God will rescue you. Amen. Jesus will rescue you. Amen. Yes. In the land of Egypt, he rescued the Israelites. Even when they got to Mara, he rescued them. He battled along with them. He defeated many great nations because of them. For your sake, God will defeat your enemies. Amen. In the name of Jesus. Amen. So, I don't know, whatever you are passing through, don't believe in the report of lies, as in this is Satan. Don't believe in the lies of the Satan. Don't believe in his lies. A máa sọ fún ẹ pé ṣó dẹ̀ lè bọ́ nínú ẹ̀ báyìí. A máa sọ fún ẹ pé o máa gba kámú. Bó ṣe máa ń ṣe wọ́n náà nìyẹn. Just don't worry. Ìwọ ṣáà gba kámú. Don't any situation bring you down. But use that situation to look unto God. Agbé ejò sókè ní aginjù. Gbogbo àwọn tó wo ejò yẹn, gbogbo wọn ló yè. So when you look unto Jesus, he's going to deliver you. When you look unto Jesus, he's going to save you. When you look unto Jesus, he will never disappoint you. He will never let you down. Say wọ́n wò ìmọ́lẹ̀ mọ́ wọn, ojú òsì tì wọ́n. Gbogbo àwọn tó wo ènìyàn fún ìrànlọ́wọ́ lójú tì o. Yes. In 2 King chapter 6, 2 King chapter 6, verse 24 to 27. 2 King chapter 6, 2 King chapter 6, verse 24 to 27. Something happened there. The woman looked at the wrong direction. He looked where she must not look. She looked where to shame. Ìdààmú wà ní Samaria. There is a serious problem in Samaria. Ran to a king. Please deliver me. Where are you running to? Where do you run to? Do you seek advice? Do you seek comfort? Jesus is the only one you should run to. Praise the Lord. That's networking. Ẹ̀rù àwọ̀ Ọlọ́run bí. Àníyàn àpọ̀ fún wa bí. Olùgbàlà jẹ́ ààbò wa. Sáà gbàdúrà sí Olúwa. Àwọn ọ̀rẹ́ asá ọtí bí. Sáà gbàdúrà sí Olúwa. Yóò gbé sókè lápá rẹ̀. Ìwọ yóò sì ní ìtùnú, and you will have comfort. You will have peace. People of God, in this month, I am begging in the name of God, look unto Jesus. He's the author and the finisher of our faith. So look unto Jesus. Whatever you are passing through, take it to Jesus. And Jesus is ready to deliver you. I want you to pray. This is your number one prayer point.
Say, thank you, Jesus, because you can take me out of whatever I am passing through. I want you to pray. Say, thank you, Jesus, because you are greater than my situation. Say, thank you, Jesus, because you are mightier than my situation. Thank you, Jesus, because you can deliver me from all what I am passing through. Begin to appreciate the name of the Lord. Begin to bless him. Begin to appreciate the name of the Lord. Begin to tell it to Jesus. Say, Lord, I worship you. Lord, I bless you. Because my situation is not greater than you. Because you are greater than my situation. Begin to appreciate the name of the Lord. Say, thank you, Jesus. Say, thank you, Jesus. Lord, I worship you. Lord, I bless you. You are greater than my problem. You are greater than my situation. Lord, I bless you. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus, because you are greater than my situation. Thank you, Jesus, because you are mighty than my situation. Lord, I worship you. Lord, I bless you. Lord, I worship you. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. In Jesus' mighty name, we have prayed. This number 2 prayer point, I want you to pray. Say, thank you, Jesus, because this is not my hand. Yes. Say, thank you, Jesus, that this is not my hand. You will give me a new beginning. Begin to tell it to Jesus. Say, thank you, Jesus. Well, this is not my end. You are giving me a new beginning now. Begin to tell it to Jesus. Thank you, Jesus. Lord, I worship you. Lord, I bless you. This is not my hand. Yes, this is not my hand. This is not my hand, oh Lord. You are giving me a new beginning. Thank you, Jesus. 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 Thank you, Jesus, because you are giving me a new beginning now. Thank you, Jesus, because you are giving me a new beginning now. Thank you, Jesus, because you are giving me a new beginning now. Thank you, Jesus, because you are starting afresh with me now. In the name of Jesus. Thank you, Jesus. In Jesus' mighty name, we have prayed. Amen. You are going to tell it to Jesus that scatter them. Every satanic gang up against my life, begin to scatter now. Begin to scatter now. He said they shall gather. They shall gather, but God is commissioned to scatter them. God is commissioned to scatter them. So you are going to tell it to Jesus. If you can say it, God is ready to do it. Say, every satanic gang up against my success, against my breakthrough in this month, against my head, against my life, begin to scatter now. Begin to scatter now. Begin to scatter now. In the name of Jesus. Begin to tell it to Jesus. Father, in the name of Jesus, every satanic gang up against my life, I scatter them now. In the name of Jesus. In the name of Jesus. Every satanic gang up against my ministry, every satanic gang up against my finances, every satanic gang up against my ministry, I scatter them. In the name of Jesus. I scatter them now. In the name of Jesus. Every satanic gang up against my life, every satanic gang up against my ministry, against my health, Lord, I scatter them. In the name of Jesus. Begin to scatter them. Begin to scatter them. Begin to scatter them. When you pray, God is ready to answer you. When you speak, God is ready to favor you. Yeah, begin to tell it to Jesus that every satanic gang up against my life, begin, let them scatter. Let them scatter. In the name of Jesus. In Jesus' mighty name, we are prayed. Amen. You are going to tell it to Jesus. I restore every good thing that devil has taken away from me. Every good thing that devil has taken away from me. In this month of June, I take them back. I receive them back. I claim them back. Begin to claim them back. You know what devil has taken away from you. I want you to begin to look at your life now. What devil has taken away from you. This is the hour that God has set you for restoration. This is the time that God has granted for your restoration. So I want you to tell it to Jesus that every good thing, yes, every good thing that Satan has taken away from me, now I take them back in the name of Jesus. By the authority in the name of Jesus. Every good thing that Satan has taken away from me, I take them back now in the name of Jesus. By the authority in the name of Jesus. Every good thing that Satan has taken away from me, Lord, arise now. Restore back. Restore them. Restore them. Restore them in the name of Jesus. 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 In Jesus' mighty name we have prayed.
Amen. I declare into your life, every good thing that Satan has taken away from you, you are taking it now. Amen. You are taking it now. Amen. You are taking it now. In Amen. the name of Jesus, Amen. begin to tell it to Jesus. Every satanic report on my life, I cancel you. Yes, begin to cancel them. Say, satanic report on my life, I cancel you in the name of Jesus. Every satanic report upon my life, yes, begin to cancel now. Begin to cancel by the power and the blood of Jesus. Satanic report on my life, begin to cancel now. Tell it to God. Begin to tell it to God. Yes, you will not stand. You will not stand. It is not my portion. Every satanic report, I cancel you now in the name of Jesus. Every satanic report, I cancel you now in the name of Jesus. Every satanic report concerning my life, concerning my finances, concerning my ministry, concerning my children and my wife, I cancel them now by the authority in the blood of Jesus. I cancel them now in the name of Jesus. I cancel them now in the name of Jesus. I cancel them now in the name of Jesus. I cancel them now in the name of Jesus. In Jesus' mighty name, we have prayed. Amen. You are going to tell it to Jesus, Lord, I can't live a caged life. Where my life has been caged, where my life has been caged, yes, you are going to pray. Say, the power in the blood of Jesus, every area that my life has been caged, I am released now. I am released now. Father, set me free from every area that I have been caged, from every place they have caged me. Lord, set me free. Begin to tell it to Jesus now. Father, in the name of Jesus, Lord, I release myself now from every satanic cage placed upon me where my life has been caged. Lord, I pray that you release me in the name of Jesus. Release me this month in the name of Jesus. Father, release me in the name of Jesus from every cage life. Lord, release me in the name of Jesus. Release my life, release my wife, release my children in the name of Jesus. Release my head in the name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. Ayé ìgbèkùn ni ẹlòmíì gbé o. Ẹni bá sì ń gbé ayé ìgbèkùn kì í lálàáfíà. Ayé ìgbèkùn ni ẹlòmíì gbé. Ẹni bá sì ń gbé ayé ìgbèkùn, ìdàkejì tó wáyé wá ṣe ló máa ṣe. Ẹrú lẹni tó ń gbé ayé ìgbèkùn gbé. Mo fẹ́ kẹ́ gbàdúrà ní Olúwa nínú ayé ìgbèkùn tí mo wà, ó yá tú mi sílẹ̀. Yes, nínú ayé ìgbèkùn tí mo wà, Olúwa tú mi sílẹ̀. Ó yá tú mi sílẹ̀. Tó bá lè gbàdúrà yìí, wàá rí ọwọ́ agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ó yá bẹ́ẹ̀ sí gbàdúrà yẹn. Ó yá nínú ayé ìgbèkùn tí mo wà. Ẹ̀mí mo yá tú mi sílẹ̀. Ó yá àdúrà ní orúkọ Jésù. Nínú ayé ìgbèkùn tí mo wà, agbára Ọlọ́run tú mi sílẹ̀. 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 Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Amen. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Ṣé rí àwọn tó ń ṣe dírámà yẹn? Script kan wà tí wọ́n máa ń kà tí wọ́n fi ń ṣe dírámà. Script yẹn làwọn heart. Ayé ẹlòmíì script tí ọ̀tá kọ ló ń heart. Mo fẹ́ kẹ́ gbàdúrà dáadáa ni. Gbogbo tí ọ̀tá ti sọ lórí mi tó sì ṣẹ mọ́ mi lára, Olúwa yá fagilé. Wàá máa gbàdúrà ní pé ẹ̀jẹ̀ Jésù yá fagilé. Gbogbo tí ọ̀tá ti kọ lórí mi tó ti ṣẹ mọ́ mi lára, ẹ̀jẹ̀ Jésù yá fagilé. Ẹ̀jẹ̀ Jésù yá fagilé. Ó ní mi ò faramọ́. Mi ò faramọ́. Àkọsílẹ̀ ọ̀tá o, mi ò faramọ́. Àbí ìwọ faramọ́ ni? Bẹ́ẹ̀ni, ó yá máa fagilé. Ìwọ tó bá faramọ́, ó yá máa fagilé. Gbogbo àkọsílẹ̀ ọ̀tá, gbogbo tí ọ̀tá ti kọ lórí ayé mi, gbogbo tí ọ̀tá ti kọ lórí ayé mi, gbogbo tí ọ̀tá kọ lórí ìgbéyàwó mi, gbogbo tí ọ̀tá kọ lórí ọmọ àtayà mi, ó yá ẹ̀jẹ̀ Jésù yá fagilé. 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 Gbogbo tí ọ̀tá ti kọ, ẹ̀jẹ̀ Jésù yá fagilé. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Ó fẹ́ kẹ́ gbàdúrà yẹn. I want you to repeat that prayer. Hey, ẹgbọ́n mi, babaláwo mi á dẹ̀ gbé àfọ̀ṣẹ́ á dẹ̀ gbé sẹ́nu. Ó fẹ́ kọ ìwé nìyẹn o.
ó fẹ́ kọ ibi jáde sí ayé nìkan á wá fi kẹnu ó ní lágbájá ọmọ lágbájá á ní kó lọ ya wèrè tẹ́ni yóò bá ṣe kíni tẹ́ni yóò bá tó bá nínú Ọlọ́run nínú rẹ̀ òun náà dẹ̀ lọ ya wèrè ohun tí ọ̀tá kọ ni àwọn yóò wá rí pé ó ń fa sọ́yàmọ́ rẹ̀ lọ́rùn wọn ò ní mọ̀ pé script tí ẹ̀ka ènìyàn ti kọ láyé rẹ̀ art ọ̀pọ̀ ìṣubú ní kòríta àṣeyọrí script táwọn kan ti kọ tí ọ̀tá ti kọ ló ń wá sí ìmúṣẹ mo fẹ́ kó gbàdúrà ikú ẹ̀tọ́jọ́ náà kọ lórí ẹlòmíì àìsàn ló kọ lórí ẹlòmíì àìjèrè ọmọ náà kọ lórí ẹlòmíì àìgbádùn ilé ọkọ àìgbádùn ayé tẹlòmíì wà ní wọ́n kọ lórí ẹ̀ bẹ́ẹ̀ ni Bátíméwù afọ́jú pariwo pé ìwé tí Sátánì kọ ìwé tí Sátánì kọ ìwé tí Sátánì kọ tí Sátánì kọ nítorí tèmi kọ bẹ́ẹ̀ ni ó kọjá orí kíkọ àdúrà ni kò gbà gbogbo ìwé tí Sátánì kọ lórí mi gbogbo ìwé tí Sátánì kọ lórí mi wàá máa pariwo ó yá lónìí Olúwa fagilé ẹ̀mí mo yá fagilé gbogbo ìwé tí Sátánì kọ lórí mi ẹ̀mí mo yá fagilé àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù gbogbo ìwé ìnira gbogbo abọ́ ní ìkórìtà àṣeyọrí ìwé tó mú kí tí Sátánì kọ lórí mi tó mú kí n wà níbi tó dáa tí ò jẹ́ káyé mi ó dáa Jésù yá fagilé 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 gbọ́ àdúrà Jésù Olúwa wa ẹ tú àdúrà ìgbà wà bó wàá ṣe gbà ní ìwé tí Sátánì kọ lórí mi tó mú àìsàn wọnú mi ìwé tí Sátánì kọ lórí mi tí ò jẹ́ gbádùn ayé mi ìwé tí Sátánì kọ lórí mi tó mú mi wà níbi tó dáa ṣùgbọ́n tí ò jẹ́ ayé mi ó dáa ìwé tí Sátánì kọ lórí mi bẹ́ẹ̀ ni tí ò jẹ́ rí ọ̀nà lọ wàá máa pe Jésù ẹ̀jẹ̀ Jésù yá fagilé ó ní ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ ó wá tú mi sílẹ̀ o ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì ó wá tú mi sílẹ̀ o ó yá pe Jésù lẹ́ẹ̀kan ṣoṣo ìwé tí Sátánì kọ lórí mi ìwé tí wọ́n kọ ní ìjọba òkùnkùn tó dí ọ̀nà orere mọ́ mi ìwé tí wọ́n kọ ní ìjọba òkùnkùn tó fi mí sínú ìgbèkùn oṣó àti àjẹ́ ìwé tí wọ́n kọ ní ìjọba òkùnkùn tó fi mí sínú ìgbèkùn àìrí ọ̀nà lọ wàá máa pe Jésù ó yá fagilé ẹni bá lè pe Jésù Jésù ó dẹ̀ ṣiṣẹ́ torí pé oṣù yìí ó ní ewu ojú mi bẹ́ẹ̀ ni ó ní look unto me so when you are looking up to Jesus God is ready to do something said they look unto him and they were reading and they were not put to shame. Yes, God will never put you to shame when you pray this prayer. You are going to pray that prayer. Pé Olúwa ìwé tí Sátánì kọ lórí mi ìwé tí ọkùnrin òjijì ìwé tí ìka ọkùnrin kọ lórí mi ìwé tí ìka obìnrin kọ lórí mi ìwé tí wọ́n kọ láti ilé bàbá mi tó dí ọ̀nà orere mọ́ mi tó dí ọ̀nà ògo mọ́ mi tí ò jẹ́ jẹ́nìyà ó yá wa máa pariwo ẹ̀jẹ̀ Jésù fagilé ẹ̀jẹ̀ Jésù fagilé ó yá àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù gbogbo ìwé tí Sátánì kọ lórí mi gbogbo ìwé tí òkùnkùn kọ lórí mi ìwé tí ìka ọkùnrin kọ lórí mi ìwé tí ìka obìnrin kọ lórí mi ìwé tí àwọn tí ò fẹ́ jẹ́ ènìyàn kọ lórí mi ó yá máa fagilé Jésù ó yá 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 fagilé Jésù yá fagilé Jésù yá fagilé ó yá gbàdúrà yẹ ẹ̀jẹ̀ Jésù ó yá máa fagilé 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 gbọ́ àdúrà Jésù Olúwa wa Jésù Olúwa wa mo fẹ́ kẹ́ pe Jésù dáadáa ẹ gbàdúrà ẹ lẹ́ẹ̀kan sí ó ní àkọsílẹ̀ ọ̀tá o mi ò faramọ́ bẹ́ẹ̀ ni ohun tí ò dání obìnrin yẹn sọ pé nígbà tí mo wò ó fín mo rí pé tèmi kọ́ lélẹ̀ yes this is not my own this is not my portion yes satanic affliction is not your portion yes whatever devil is doing concerning you now is not your portion in the name of Jesus. Amen. When you can pray then you are challenging God to move for your behalf. And I pray that as you are praying this prayer, God will be moving mightily on your behalf in the name of Jesus. Amen. Ó lẹ́ni tí òkúnrin tó sá tí Jọ́dánì tó padà sẹ́yìn
tí àwọn òkè ńlá fò bí àgbò àti òkè kékèké bí ọ̀dọ́ àgùntàn bẹ́ẹ̀ ni bíbélì sọ pé ó ní wárìrì ìwọ ilẹ̀ níwájú Ọlọ́run Jákọ́bù ẹni tó sọ àpáta ìbọn di adágún omi àti òkúta ìbọn di orísun omi. Mo fẹ́ kó pe Jésù ó yá gbogbo ẹrù ọ̀tá lára mi Olúwa dáná sun bẹ́ẹ̀ ni gbogbo ẹrù ọ̀tá ẹrù òkùnkùn lára mi ó yá dáná sun. Ẹrù ọ̀tá wà lára òlòmí ní òjò gbádùn ilé ayé rẹ̀. Ẹrù ọ̀tá tó wà lára láyé ẹlòmí ẹgbẹ́ mi obìnrin oníṣun ẹ̀jẹ̀ yẹ ẹrù ọ̀tá wà lára rẹ̀ bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí dààmú kiri ó ń torí òkè kan bọ́ sórí òkè kejì ẹrù yóò kúrò ṣùgbọ́n ọjọ́ tó wo Jésù ọjọ́ yẹn ní ẹrù ọ̀tá kúrò lára rẹ̀. Ìwọ tó wo Jésù báyẹn náà ó yá wàá máa pariwo ẹrù ọ̀tá ó yá kúrò ọwọ́ ayé lára mi ó yá kúrò ẹrù ọ̀tá lára mi ó yá jáde lórúkọ Jésù ọwọ́ ayé lára mi ó yá kúrò ó yá kó méjèèjì papọ̀ ó yá àdúrà ní orúkọ Jésù ọwọ́ ọ̀tá lára mi ó yá kúrò lórúkọ Jésù ẹrù ọ̀tá lára mi ó yá kúrò lórúkọ Jésù ọwọ́ ayé lára mi ó yá kúrò lórúkọ Jésù ẹrù ọ̀tá lára mi ó yá kúrò lórúkọ Jésù ní orúkọ Jésù gbogbo ọwọ́ ayé lára mi ọwọ́ ọ̀tá lára mi ó yá kúrò lórúkọ Jésù ní orúkọ Jésù mo pàṣẹ gbogbo ọwọ́ ọ̀tá lára mi gbogbo ẹrù ọ̀tá lára mi ó yá kúrò ní orúkọ Jésù ó yá jáde ní orúkọ Jésù ó yá jáde ní orúkọ Jésù ó yá jáde Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ tú àdúrà yẹn gbà. Ó ní mo pàṣẹ lórúkọ Jésù mo pàṣẹ pẹ̀lú iná o ọwọ́ ọ̀tá lára mi kò gbiná wíbẹ̀ mo pàṣẹ lórúkọ Jésù mo pàṣẹ pẹ̀lú iná o ọwọ́ ọ̀tá lára mi kò gbiná mo pàṣẹ lórúkọ Jésù mo pàṣẹ pẹ̀lú iná o ọwọ́ ìkà lára mi kò gbiná wíbẹ̀ mo pàṣẹ lórúkọ Jésù mo pàṣẹ pẹ̀lú iná o yes ọwọ́ èṣù lára mi kò gbiná lórúkọ Jésù yóò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọwọ́ ọ̀tá lára ẹlòmíì á dẹ̀ jẹ́ kí ibi tí ẹnìkan ti rí ojú rere òun á dẹ̀ máa rí ìjákulẹ̀ torí pé ọwọ́ ọ̀tá tó wà lára rẹ̀ àmì òkùnkùn tó wà lára rẹ̀ á dẹ̀ jẹ́ kí kó máa rùn nígbà tó bá dọ́dọ̀ ẹni tí ó ràn lọ́wọ́. Àwọn ènìyàn tó yẹ kó ràn lọ́wọ́ wá di ọ̀tá rẹ̀. Ọwọ́ ọ̀tá tó wà lára ẹlòmíì á jẹ́ kó dẹnu àrùn kiri bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbé káàkiri láti hospital kan wọ́n máa gbé lọ sí hospital kejì wọ́n á ní kò sí táwọn rí lára rẹ̀ tó ń ṣe. Ọwọ́ ọ̀tá nìyẹn. Ọwọ́ ọ̀tá tó wà lára ẹlòmíì á sọdọ̀ lórí burúkú ni á jẹ́ kó gbórí ògo wáyé ṣùgbọ́n kò ní jẹ́ orógoro. Mo fẹ́ kó gbàdúrà ẹ̀yin ọwọ́ ọ̀tá lára mi ó yẹ túká ọwọ́ ọ̀tá ní omi ara tẹ̀jẹ̀ mi tó sọ mí da láìsàn ọwọ́ ọ̀tá lára mi tó jẹ́ gbádùn ayé mi ní orúkọ Jésù ó yẹ túká ó yá àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ó yá àdúrà yẹn gbà dáadáa ọwọ́ ọ̀tá yẹn nígbà tí obìnrin oníṣun ẹ̀jẹ̀ tó rí Jésù ọwọ́ ọ̀tá yẹn jáde bó ti gbàdúrà yẹn Jésù ó máa fọwọ́ kàn yes Jésù ó máa fi ọwọ́ kàn ọlọ́wọ́ ńlá bàbá náà ọwọ́ rẹ o ọlọ́wọ́ ńlá ó yá máa gbàdúrà yẹn bí o ti ń gbàdúrà yẹn ọwọ́ Ọlọ́run yóò máa kan ayé rẹ ọwọ́ Ọlọ́run yóò máa kàn ọ́ bẹ́ẹ̀ ni ọwọ́ Ọlọ́run yóò máa kàn ọ́ the hand of God will be touching your life God will be restoring your head yes God will be healing you God will be healing yes God will be touching you begin to pray that prayer yes ọwọ́ ara mi ó yá jáde ọwọ́ ọ̀tá jáde lára mi gbọ́ Jésù Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà ńlá yìí o ìdè tó dè mí pẹ̀lú ogun lé bàbá mi bẹ́ẹ̀ ni when the foundation is faulty what can a righteous man do? Bí ìpìlẹ̀ bá ti bàjẹ́ kí lolódodo yóò ṣe kò sí ohun tí ó ṣe. Àwọn ọkùnrin Jẹ́ríkò wọ́n lọ bá Èlíṣà ìtẹ̀dọ́lù yìí dára ṣùgbọ́n omi bẹ̀ sá wàhálà sì wà ní ìlú. Mo fẹ́ kó gbàdúrà gbogbo okùn tó so mí papọ̀ mọ́ ìpìlẹ̀ búburú lé bàbá mi tí ò jẹ́ ìrọ́nà lọ Olúwa fi iná já lára mi bẹ́ẹ̀ ni Olúwa fi iná já okùn lára mi fi iná já gbogbo májẹ̀mú tó so mí papọ̀ mọ́ òkùnkùn má ṣe rere lé bàbá mi gbogbo májẹ̀mú tó so mí papọ̀ mọ́ ogun ìdílé tí mo ti jáde wá ẹ̀jẹ̀ Jésù yá pé wa níyà àdúrà ní orúkọ Jésù
ní orúkọ Jésù. ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú okùn tó so mí papọ̀ mọ́ ogun lé baba, okùn tó so mí papọ̀ mọ́ ogun lé ìyá, tí ò jẹ́ ìrọ̀lẹ́ lọ, iná já lára mi, iná ẹ̀mí mímọ́ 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 já lára mi. Gbogbo májẹ̀mú tó so mí papọ̀ mọ́ ìpínlẹ̀ ilé bàbá mi, tí ò jẹ́ ìrọ̀lẹ́ lọ, gbogbo májẹ̀mú tó so mí papọ̀ mọ́ ìpínlẹ̀ ìlú tí a ti gbé mi, tí ò jẹ́ jẹ́rìà. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá bà májẹ̀mú yẹn jẹ́. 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 Jésù Olúwa wa, àmín. Praise the Lord. Mo fẹ́ kẹ́ gbàdúrà níbi tí ẹ bá wà báyìí. Àdéhùn àwọn alágbára lórí ayé mi, Olúwa túká. Gbàdúrà yẹn dáadáa. Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. Mo fẹ́ kó gbàdúrà yẹn. It's because of somebody here. It's because of somebody listening to me. Yes, I want you to pray that prayer. Gbogbo àdéhùn. Yes, every satanic agreement upon my life, let it be scattered. Yes, be scattered now. Gbogbo àdéhùn alágbára lórí ayé mi, àdéhùn àjẹ́ lórí mi, àdéhùn èmèrè lórí mi, àdéhùn babaláwo lórí mi, àdéhùn aláfàkà lórí ayé mi, ó yá túká, Olúwa túká, Olúwa túká, Olúwa yí àdéhùn yìí dànù, Jésù yí àdéhùn yìí dànù, ó yá yẹ́yẹ́ àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá bàbá yìí dànù, Olúwa túká, Olúwa túká, àdéhùn ìkà lórí ayé mi, àdéhùn àwọn alágbára lórí ayé mi, ìfẹ́nukọ́nù àwọn alágbára lórí ayé mi, ìfìmọ̀ṣọ̀kan àwọn ẹni òkú lórí ayé mi, Jésù yá túká, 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 Jésù yá túká. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Ẹ ò gbàdúrà bí mo ṣe fẹ́. Ẹ jẹ́ túmọ̀ àdúrà yẹn fún yín dáadáa. Wọ́n máa gbé ẹbọ nítorí ẹlòmíì. Ṣé rí ẹbọ tí wọ́n gbé yẹ? Wọ́n lọ fi bá àwọn kan dá májẹ̀mú ni o. Àdéhùn nìyẹn pé lágbájá torí lágbájá la fi gbé ẹbọ yìí. Káyé rẹ̀ má bàa nítumọ̀. Wọ́n wá gbé àwọn ẹ̀mí kan ló bá wa gbẹbọ yẹn. Nígbà táwọn ẹ̀mí yẹn bá gbẹbọ yẹn tán, wọ́n wá kọjá sójú iṣẹ́ láti máa pín ayé ẹnìyẹn lójú. Torí pé wọ́n ti gba agreement. Wọ́n ti gba ohun tí wọ́n fẹ́ gbà. Ohun tí wọ́n nílò tí wọ́n fi ṣiṣẹ́ wọ́n ti gbà á. Àwọn kan lọ máa ṣiṣẹ́ ni. Ẹ̀rí contractor tí contractor bá gbaṣẹ́ wọ́n ní wọ́n fún ní upfront. Owó tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ tí contractor bá ti gbowó iṣẹ́ yóò ṣe kíni ó ti wọnú contract nìyẹn. Yóò bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Gbogbo àdéhùn àwọn alágbára lórí mi, àdéhùn tí wọ́n fẹ́ bọ́ ṣe, àdéhùn tí wọ́n fẹ́ wé ṣe, àdéhùn tí wọ́n ní ìrìn àjò òru. Bẹ́ẹ̀ ni nínú ìjọba òkùnkùn nítorí mi, Olúwa bàjẹ́ lónìí, Olúwa yá túká. Gbogbo àdéhùn alágbára lórí ayé mi, àdéhùn àwọn ìkà ènìyàn lórí ayé mi, Olúwa yí dànù, Olúwa yí dànù. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo àdéhùn àwọn ìkà lórí ayé mi, àdéhùn àwọn alágbára lórí ayé mi, àdéhùn àwọn ẹni ibi lórí ayé mi, Olúwa yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù. Jésù ó yá yí dànù, Jésù ó yá yí dànù, Jésù ó yá yí dànù. Àní gbogbo àdéhùn ìfẹnukọ́nù ìfìmọ̀ṣọ̀kan ní orúkọ Jésù. Àwọn ẹni ìkà, àwọn ẹni òkùnkùn lórí ayé mi, Olúwa yá yí dànù, ẹ̀mí mo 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 yá yí dànù. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa. Lórúkọ Jésù yóò dáa fún yín. Ẹ gbọ́ mi, wá gbàdúrà yọ. Ẹ̀mí tí wọ́n pè wá sẹ́nu iṣẹ́ lórí ayé mi, Olúwa dá padà síbi tó ti wá. Ẹ̀mí kan lẹ̀mí àgàn. Ó ní bátú sẹ́ńdà ní kó fi ṣe, bátú sẹ́ńdà ní kó fi ṣe. Ewé táyé torí mi já, egbò táyé torí mi wá, sìgìdì táyé torí mi ránṣẹ́, bátú sẹ́ńdà ní kó fi ṣe. Ṣẹ́rí jẹ́jẹ́ ni àwọn ẹ̀mí yìí máa ń jókòó. A máa gbọ́ ẹ̀mí àdánù, ẹ̀mí ìṣubú ní koríta àṣeyọrí, ẹ̀mí ikú òjijì, ẹ̀mí ìlólùrànlọ́wọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀mí ìnira, gbogbo ẹ̀mí àìsàn, bẹ́ẹ̀ni ẹ̀mí ni wọ́n lọ máa ń bá wọn ni, wọ́n lọ máa ń tọrọ wọn ni. Wọ́n á tọrọ ẹ̀mí lọ́wọ́ Sátánì láti fi máa pọ́n àwọn ènìyàn lójú. Gbogbo ẹ̀mí tí wọ́n tọrọ lọ́wọ́ Sátánì
tí wọ́n fi ń pọ́n ayé ìwọ tó ń gbọ́ mi lójú bí o ti ń sàmì àdúrà ẹ̀jẹ̀ Jésù kó ṣí lọ́wọ́ iṣẹ́ lórí rẹ. Amen. Gbogbo ẹ̀mí tí wọ́n rìnrìn àjò òkùnkùn láti lọ gbà láti máa jẹ ọ́ níyà láti máa pọ́n ọ lójú gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi níbi tí ọ̀rọ̀ rẹ bá wà ibẹ̀ ni àṣẹ rẹ wà. Mo rán àṣẹ Ọlọ́run jáde nípa ìfàmúyàn ẹni tó pè mí tó sọ̀rọ̀ mi ṣe tí ń ṣe Jésù Kristi lọ́wọ́lọ́wọ́ ó yá dòmìnira lọ́wọ́ ẹ̀mí náà. Àmín Jésù. Mo fẹ́ kó gbàdúrà ẹ ẹ̀mí tí wọ́n pè wá sẹ́nu iṣẹ́ lórí ayé mi Wọ́n pè wá sẹ́nu bẹ́ẹ̀ ni iṣẹ́ wàá máa nípa dárúkọ yẹn irú ẹ̀mí ẹ̀ ní ìgbádùn ayé ni bẹ́ẹ̀ ni ẹ̀mí ẹ̀rọ ọ̀nà lọ bẹ́ẹ̀ ni ẹ̀mí orí burúkú ẹ̀mí kan ni ẹ̀mí ẹ̀rọ olùrànlọ́wọ́ ẹ̀mí kan ni ẹ̀mí àìsàn ẹ̀mí kan ni ẹ̀mí ni wọ́n bẹ́ẹ̀ ni ẹ̀mí ni wọ́n tó bá ti porúkọ Jésù lé wọn lórí wọn á sá jáde kúrò láyé rẹ ó yá porúkọ Jésù nígbà mẹ́ta wà ní orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù wà wá pariwo ẹ̀jẹ̀ Jésù gbogbo ẹ̀mí tí òkùnkùn pè wá sẹ́nu iṣẹ́ lórí mi lọ́wọ́lọ́wọ́ Olúwa ṣí lọ́wọ́ iṣẹ́ Olúwa ṣí lọ́wọ́ iṣẹ́ àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù gbogbo ẹ̀mí gbogbo ẹ̀mí tí Sátánì pè wá sẹ́nu iṣẹ́ tí àwọn ẹni ìkà àwọn tí ò fẹ́ jẹ́ nìyàn àwọn tí ò fẹ́ jẹ́ irọ́ lọ́nà tí wọ́n pè wá sẹ́nu iṣẹ́ lórí ayé mi ẹ̀jẹ̀ Jésù ó yá ṣí lọ́wọ́ iṣẹ́ ẹ̀jẹ̀ Jésù ó yá ṣí ẹ̀mí yìí lọ́wọ́ iṣẹ́ ẹ̀mí àláṣeyọrí ẹ̀mí ìrònúrànlọ́wọ́ ìwọ ẹ̀mí àgàn ìwọ ẹ̀mí ẹ̀rí ṣe rere ìwọ ẹ̀mí má ṣe rere ìwọ ẹ̀mí ìkórira ìwọ ẹ̀mí ìṣubú ní ìkórìtà àṣeyọrí ó yá jáde láyé mi ní orúkọ Jésù ìwọ ẹ̀mí àlákàlà ó yá fi ayé mi sílẹ̀ ní orúkọ Jésù ó yá fi ayé mi sílẹ̀ ìwọ ẹ̀mí orí burúkú ó yá fi ayé mi sílẹ̀ ìwọ ẹ̀mí àìní àti òṣì ní orúkọ Jésù ó yá fi ayé mi sílẹ̀ ní orúkọ Jésù ó yá fi ayé mi sílẹ̀ ní orúkọ Jésù ó yá padà síbi tó ti wá ní orúkọ Jésù ó yá fi ayé mi sílẹ̀ Jésù Olúwa wa. Amen. The word of God made it clear to others. Upon Mount Zion there shall be deliverance, and the house of Jacob shall possess their possession. You are possessing your possession now in the name of Jesus. Amen. This program kò ní lọ láì ṣiṣẹ́ agbára láyé rẹ ní orúkọ Jésù. Amen. Kì í ṣe pé o mọ tó wàá fi dátà ṣe o. Kì í ṣe pé mi náà mọ tí màá fi dátà ṣe. I don't just come. Mi ò dédé ṣe program online torí pé àwọn èèyàn ṣe program online. Tó bá yípa mẹ́ta láti program online, I believe that Ọlọ́run ní ohun tó fẹ́ ṣe inú ayé wọn, ó dẹ̀ ní ọ̀rọ̀ tó fẹ́ rán jáde sí ayé wọn ni. Praise the Lord. Mo fẹ́ kí ẹ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ni, ẹ̀mí tí ayé fi ń dààmú mi. Bẹ́ẹ̀ni, ẹ̀mí tí òkùnkùn fi ń yọ mí lẹ́nu. Olúwa tì í jáde láyé mi, wàá máa pariwo, Olúwa tì í jáde. Gbọ́ mi, tó o bá wà níbi tó free báyìí, mo fẹ́ kí ibẹ̀ yóò gbiná. Bẹ́ẹ̀ni, ẹ̀mí tí òkùnkùn fi ń yọ mí lẹ́nu. Bẹ́ẹ̀ni, ó yá padà sọ́dọ̀ ẹni tó rán wá. Ó yá jáde láyé mi lórúkọ Jésù. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tí òkùnkùn fi ń yọ mí lẹ́nu. Ní orúkọ Jésù. Ó yá jáde láyé mi. Ó yá jáde ní orúkọ Jésù. Ó yá jáde láyé mi. Ní orúkọ Jésù. Jáde láyé mi. Jáde láyé mi. Jáde láyé mi. Mo pàṣẹ fún ọ lórúkọ Jésù. Ó yá jáde láyé mi. Gbogbo ẹ̀mí tí òkùnkùn fi yọ mí lẹ́nu. Gbogbo ẹ̀mí tí òkùnkùn fi dààmú ògo mi. Ó yá jáde láyé mi. Ní orúkọ jáde láyé mi, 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 jáde láyé mi. Jésù Olúwa wa. Amen. Jésù Olúwa wa. Amen. Ó ní tí a bá sì rí igi tí Ọlọ́run kò gbìn, ó náà ó fà tu ti gbòǹgbò ti gbòǹgbò. Gbogbo tí Ọlọ́run ò gbìn tó wà láyé rẹ lórúkọ Jésù ò ní rí wọn mọ́. Amen. Bíbélì sọ pé ó ní ẹ gbé orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògo kí ó wọlé wá. Bẹ́ẹ̀ ni bí mo ti pàṣẹ lọ́wọ́lọ́wọ́ ọ̀gá ògo tí ń ṣe Jésù Kristi kó wọnú omi ara àtẹ̀jẹ̀ rẹ lọ. Amen. Gbogbo tí Ọlọ́run ò gbìn látòrí dé àtẹlẹsẹ̀ tí ọ̀tá fi ogun jẹ ayé rẹ bí o ti ń sàmì àdúrà yẹn lórúkọ Jésù iná Ọlọ́run kó jó wọn run. Àmín Jésù. Lórúkọ Jésù iná Ọlọ́run kó jó wọn run. Àmín Jésù. Gbọ́ mi, ìrìn àjò àṣeyọrí
tí ọ̀tá ti rìn lórí rẹ bí o ti ń sàmì yẹn lọ́wọ́lọ́wọ́ Olúwa kó yí dànù lórí rẹ. Àmín Jésù. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan fi májẹ̀mú òkùnkùn rán wọnú ìṣẹ̀dá rẹ in the name of Jesus. Bí o ti ń sàmì yẹn ọwọ́ agbára Ọlọ́run kó bàjẹ́ báyìí. Àmín Jésù. Ogun tó bọ́ rìnrìn àjò ìgbéyàwó yẹn, ogun tó bọ́ rìnrìn àjò ìgbéyàwó, ogun tó bọ́ rìnrìn àjò ògo, bẹ́ẹ̀ ni ọwọ́ agbára tí Ọlọ́run fi jí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ ìwọ àtogun yẹn Ọlọ́run kó pín yín níyà lóṣù yìí. Àmín Jésù. Gbọ́ mi, ètò Ọlọ́run fún ayé rẹ lórúkọ Jésù ó yá kó wá sí ìmúṣẹ. Àmín Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ó yá kó ṣẹ mọ́ ọ lára. Àmín Jésù. Gbogbo ọ̀rọ̀ ènìyàn, gbogbo ọ̀rọ̀ àfáà, gbogbo ọ̀rọ̀ babaláwo, gbogbo ọ̀rọ̀ àwọn oníṣègùn, gbogbo ọ̀rọ̀ oṣó àti àjẹ́, mo wọnú agbára ẹ̀jọ̀dọ́ àgùntàn èyí tó ti ṣẹ nínú ayé rẹ, èyí tó ti fẹ́ ṣẹ pátápátá Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́ láyé rẹ. Àmín Jésù. Bí Olúwa ti ń palẹ̀ rẹ̀ mọ́, iná kó jó wọn dànù. Àmín Jésù. Ogun tó fojú rí ti ń ṣiṣẹ́ rírí nínú ayé rẹ, Olúwa. bí Olúwa ti wà lọ́wọ́lọ́wọ́, pa oró ẹ̀. Àmín Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yá kó pa oró ẹ̀. Àmín Jésù. Agbára tó mú kí ayé rẹ máa ráre, agbára tí ò jẹ́ kí inú rẹ ó dùn, gbogbo agbára tí ń bọ̀ láyé ọ̀jẹ́, ní orúkọ Jésù Olúwa kó ṣẹ́gun agbára náà. Àmín Jésù. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ ìkà ènìyàn lórí ayé rẹ àtúká lónìí. Àmín Jésù. Ẹ̀mí mọ́ kó jáde sí ọ̀rọ̀ rẹ. Àmín Jésù. Níbi tó o ti lè ran ara rẹ lọ́wọ́, ẹ̀mí mọ́ kó ràn ọ́ lọ́wọ́. Àmín Jésù. Lórí ọ̀rọ̀ tó o ti lólùrànlọ́wọ́ yẹ, ẹ̀mí mọ́ kó ràn ọ́ lọ́wọ́. Àmín Jésù. Lórí ìṣòro tí o ti sẹ́ni tó lè ràn ọ́ lọ́wọ́ yẹ, ẹ̀mí mọ́ kó ràn ọ́ lọ́wọ́. Àmín Jésù. Ẹ gbọ́ mi, ọkùnrin tó wà létí Bethsaida yẹn, ó ní I have no one to help me. Jésù wá sọ pé so do you want me to make you do you want me to heal you? And I said yes for 38 years. Ló ti wà mẹ́, ọdún tó ti wà ní ogun ò ní ṣe, ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run lẹ́nu mi, nínú ogun tó wà yẹ ìrànlọ́wọ́ Ọlọ́run fọ̀ ọ́ jáde. Amen. Gbọ́ mi, ọjọ́ tó ti ń dààmú yẹ kọ́sẹ̀, obìnrin oníṣọ́ ẹ̀jẹ̀ náà ti dààmú fọ́jọ́ tó ti pẹ́ for 12 years. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọjọ́ tó wo Jésù, ọjọ́ ẹni ìdààmú yẹn pin. Ìwọ náà ń wo Jésù lọ́wọ́lọ́wọ́ bí a ti ń ṣe program yìí. Gbọ́ ìdààmú ayé rẹ dópin bẹ́ẹ̀. Àmín Jésù. Nínú ogun tó ti lè dára rẹ gbà yẹ, ẹ̀mí mọ́ kó gbà ọ́ jáde nínú rẹ̀. Àmín Jésù. Gbọ́ májẹ̀mú tó fẹ́ da ìrìn àjò lé ọkọ rú mọ́ ọ lọ́wọ́ yẹ, májẹ̀mú yẹ kó wọlẹ̀ báyẹn. Àmín Jésù. Agbára tó lò ní gbádùn àwọn ọmọ tó bí yẹn lórúkọ Jésù, agbára tó lò ní láyọ̀ lórí àwọn ọmọ rẹ ní orúkọ Jésù, ó yá agbára yẹn kó ṣègbè dànù. Àmín Jésù. Ìwàláàyè Ọlọ́run alààyè ó yá kó tú ọ sílẹ̀ nínú ìgbèkùn. Àmín Jésù. Ọkàn rẹ yóò balẹ̀. Àmín Jésù. Gbọ́ ọ̀rọ̀ Olúwa ìlẹ́nu mi o. Ogun tá a fi bínú rẹ nítorí ògo tó gbé wáyé, ogun tá a fi bínú rẹ nítorí ìlú tó ti jáde wá, ogun tá a fi bínú rẹ nítorí ọkọ tó ní àbí torí ìyàwó tó fẹ́, ogun tá a fi bínú rẹ nítorí àwọn ọmọ rẹ, ogun tá a fi bínú rẹ nítorí ìyá tó bí ọ, àwọn tó dẹ̀jẹ̀ lé ọ lórí, bí o ti ń sàmì àdúrà, agbára Jésù Kristi kó gbé ogun náà mì. Àmín Jésù. Agbára Ọlọ́run kó gbé ogun náà mì. Àmín Jésù. Alágbára tó sọ pé bó ló fẹ́ gbà lọ láyé, lórúkọ Jésù yóò wòran rẹ níbi gíga. Àmín Jésù. Gbogbo ọ̀nà tó dí mọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run bá bọ́ máa tẹ̀mí mọ́, ọ̀nà yẹn kó máa là báyìí. Àmín Jésù. Ọkàn rẹ yóò balẹ̀. Àmín Jésù. O ò ní kú sórí mo ṣe. Àmín o Jésù. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ wà láàyè, gbogbo ẹ̀dá tó kóra jọpọ̀ láti fi ọ́ ṣẹ̀sín láyé, lórúkọ Jésù wọn ò dẹrú fún ọ. Àmín Jésù. Ìyanu tí ó sọ ọ̀tá rẹ di jìnnìjìnnì níwájú rẹ, lórúkọ Jésù ó yá gba lẹ́tà rẹ báyìí. Àmín Jésù. Gbọ́ mi, lẹ́tà ohun rere tí àwọn kan fẹ́ kún wá kiri, bí ìrìnàjò oṣù ti ń tẹ̀síwájú, áńgẹ́lì ojú rere kó máa kó lẹ́tà náà lé ọ lọ́wọ́. Àmín Jésù. Gbọ́ ohun tí ẹgbẹ́ rẹ ń fi ìnira ṣe lóṣù yìí ó yá lọ fi ìrọ̀rùn ṣe. Àmín Jésù. Nínú àwọn orí ògo tí wọ́n fi sínú ìgbèkùn, mo sọ tẹ́lẹ̀ sí ọ bí wòlíì Elédùmarè, ìwọ kó dòmìnira. Àmín Jésù.
àní nínú àwọn orí ògo tó wà nínú ìgbèkùn ibi tá a ti bí ọ, nínú àwọn orí ògo tó wà nínú ìgbèkùn oṣó àti àjẹ́, nínú àwọn orí ògo tó wà nínú ìgbèkùn òkùnkùn, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá ìwọ kó dòmìnira. Àmín Jésù. Ọkàn rẹ yóò balẹ̀. Àmín Jésù. Gbọ́ mi, ìwọ tí kinní kan tó ń jáláyà ẹ tó ń bà lẹ́rù yẹ, gbọ́ mi, ẹ̀mí máa yanjú ẹ̀ lónìí. Àmín Jésù. Ohun gbogbo tí ń bọ̀ lẹ́rù yẹ, ẹ̀mí máa sọ di ìyanu mọ́ ọ lọ́wọ́. Àmín Jésù. Ohun kan àwà tọ́lọ́run ò lè ṣe. Ohun tí ìrètí rẹ ti pinlé lórí yẹ lọ́wọ́lọ́wọ́, ó yá gba lẹ́tà ayọ̀ lórí ẹ̀. Àmín Jésù. Àmín. Gba lẹ́tà ayọ̀ lórí ẹ̀. Àmín Jésù. Gba lẹ́tà ayọ̀ lórí ẹ̀. Àmín Jésù. Kọ́kọ́rọ́ àti jẹ́nìyàn, ó yá gbà á bẹ́ẹ̀. Àmín Jésù. Ọkàn rẹ yóò balẹ̀ o. Àmín Jésù. Lóṣù yìí ò ní sìnkú ọmọ. Àmín Jésù. Lóṣù yìí wọ́gọ̀ ò ní dẹnu àrùkiri. Àmín Jésù. Lóṣù yìí mo gbàdúrà ayé ò ní dán owó lẹ̀ bí ẹran. Àmín Jésù. Lóṣù yìí ò ní dẹni táyé ń bẹ̀ gbé. Àmín Jésù. Ayé ò ní lé ọ sọ́jà bí ilá. Àmín Jésù. Ayé ò ní lé ọ sọ́jà bí iṣu. Àmín Jésù. A ní fẹ́ gba fún ọ lóúnjẹ jẹ. Àmín Jésù. Ọ̀nà rẹ ò ní dàrú. Àmín Jésù. Bẹ́ẹ̀ lolúwa wí o. Àmín Jésù. Ògo ni fún orúkọ Ọlọ́run. Hallelujah. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Ọlọ́run nìkan ni kẹ́ máa wò lóṣù yìí o. Jésù nìkan ni kẹ́ máa wò. Gbogbo ohun tó bá wù kẹ́ máa là kọjá, ayọ̀ ni ó máa já sí fún yín. Bí Olúwa Ọlọ́run àbòkù ti wí, àlàáfíà ni fún yín. God bless you. Thank you, sir.